Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you, Alex Ọlásùbọ̀mí Olúwafúnmibí Désiré Alábí. Ọmọ mi ní gíláàsì mi o. Ọmọ mi ní gíláàsì mi o. Ọmọ mi ní gíláàsì tí mo fi wojú. Ọmọ mi ní gíláàsì tí mo fi ríran o. Kíkú má pọ̀ ọmọ láyọ̀ mi, kíkú má pọ̀ Olúwa jù wọ́n lọ. Abdulmalik tí ń ṣọjọ́ ìbí lónìí. Ọmọ Mọ́táwá ni mò ń ké sí, ọmọ Àmínà ni mò ń ké sí, gbéra nílẹ̀ kò dìde. Ọlásùbọ̀mí o. Alex Olúwafúnmibí Désiré Alábí ṣe bí òní ní ṣọjọ́ ìbí rẹ mo ṣe wá bí. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Kìkìdá ọpẹ́ òkú ọdún ọmọ láyọ̀ Olúwa jù wọ́n lọ. Ọlásùnkànmí ọmọ táwọn wá. Ọmọ Yakubu ṣe bí ìwọ ni ń ké sí. Àṣeyíṣà mọ́dún igba ọdún kan ló mọ̀ ń jẹ́. Ó ti wá ṣọdún kẹta lónìí o. Kó dàgbà kó fọwọ́ pa kó fèrègì ìjòbí ìlọ́lọ́ lọ́wọ́n bá. Lágbára Elédùmarè ní kánjú kú ò ní dààmú. Ẹni bá gbọ́ òkú ló mọ̀ kú, ẹni bá ní òrò òun alákejì ló máa fi ọ́ sílẹ̀ sáyé ló máa gbọ́ òun lọ. Àṣeyíṣà mọ́dún Ọlásùbọ̀mí ọmọ táwọn wá tí ń ṣọjọ́ ìbí lónìí. Ọmọ Àmínà tún tí ń ṣọjọ́ ìbí lónìí ni mo ń ké sí. Alábí Abdulmalik wá mọ́ gbóríkì àwọn màmá tó bí ọ gangan. Ọmọ Yakubu ni mo ń ké sí o. Abdulmalik kìkìdá ọpẹ́ Alábí Désiré Olúwafúnbí Ọlásùbọ̀mí ni mò ń pè ń jẹ́ mọ́ relé màmá tó bí ọlọ́mọ. Ilé yèyé tó bí ọ ni mò ń wí o. Ọmọ onígbẹ̀sàmálé ọmọ ọ̀dọ̀ Álì ọmọ àròlé onígbàdó ògbónra jìgìdẹ̀rù ogunù. Ẹ̀yin lọmọ onígbẹ̀sàmálé ọmọ abégúnjẹ̀bọ má bàrọ̀ ọ̀hún. Ọmọ bá rí gún a gbọ́dọ̀ ṣẹbọ bá ra kàlàmàgbò a gbọ́dọ̀ zoro. Wọ́n pẹ́ bá rí wọlé wọ̀de tá a rí wọlé wọ̀de tá a rí wọlé wọ̀de a gbọ́dọ̀ ṣèrò pa nílé bàbá tó bí yín lọ́mọ. Ibẹ̀ ni mo ti gbé bò ní tèmi tán nílé Àsẹ́yìn àròjì ọmọ àṣẹ tí mò ń mi kíkan. Ẹ̀yin lọ́mọ àgbàrá Àsẹ́yìn tó lálẹ́ Ìsẹ́yìn já. Àgbàrá owó àgbàrá ọmọ èyí tó lálẹ́ Ìsẹ́yìn já níjọ́ ọjọ́sí. Oníkọ̀ọ́lé ni wọ́n ọmọ Wòyíra. Ìjẹ̀bú níṣe láwọn bàbá màmá tó bí ọlọ́mọ gangan. Nílé Yakubu ni mò ń wí o. Ìjẹ̀bú òǹtólú èrè niwà. Bó bá wùn Jẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní. Bó bá wùn Jẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wìníwìní. Bó bá wùn Jẹ̀bú àfọdún rẹ̀ tó kù ṣọdún alágẹmọ. Ẹ̀yin lọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ìran Ìjẹ̀bú ní fọkọ ẹja pẹ̀nà nílé àwọn bàbá ẹ̀yin gangan. Ṣé báwọn bàbá yín nínáwó dọ́là kóyìnbó tó dé. Òyìnbó wá dé owó ọ̀hún wà pọ̀ rẹpẹtẹ sí ni ó wá dowó ọmọ ó dowó ẹ̀wú. Ni wọ́n fi pé gbàjẹ̀bú owó tóbìnrin tọkùnrin dúdú pupa àjẹ̀bú owó ni tàgbà tọmọdé owó ni. Mọ́ gbọ́ Abdulmalik kìkìdá ọpẹ́ Alábí Ọlásùnkànmí Olúwa jù wọ́n lọ. Iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú. Èjì jíjẹ èjà ìjẹ òòṣà tí ó mọ̀ lẹ́nu ni wọ́n fi méjì tó kù bọ nílé màmá tó bí ọ gangan. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Lágbára Elédùmarè òkìkí rẹ̀ á kàn. Wàá dàgbà wàá dògbó wàá gbẹgbẹ́ pé lágbára Ọlọ́run bò wá ní kánjú kú. Mo pé igúnnugún ìkúléwe àkàlàmàgbò ìkúléwe o oníṣánjú kú lágbára Ọlọ́run bò oníṣán mọ́ àlójú àní fọwọ́ gbé ọ sí i. Ọmọ ẹ̀gbọ́n mi tí ń ṣọjọ́ ìbí lónìí ni mò ń kí. Ọmọ Àmínà ọmọ táwọn wá ọmọ Yakubu ni mò ń kí ìhun okú ọdún okú iye dún o kórè jẹ́ òpẹ́.